Psalm 124 Orin Dáfídì orí kẹrìnlélọ́gọ́fà. Ìbá má ṣe pé Olúwa tí ó ti wà fún wa, ni kí Ísírẹ́lì kí ó máa wí nísinsìnyí. Ìbá má ṣe pé Olúwa tí ó ti wà fún wa, nígbà tí àwọn èèyàn dìde sí wa, nígbà náà ni wọn ìbá gbé wa mì láàyè, nígbà tí ìbínú wọn ru sí wa. Nígbà náà ni omi wọn ní ìbá bò wá mọ́lẹ̀, ìṣàn omi ìbá ti borí ọkàn wa. Nígbà náà ni agbéraga omi ìbá borí ọkàn wa. Olùbùkún ni Olúwa tí kò fi wá fún wọn bí ohun ọdẹ fún eyín wọn. Ọkàn wa yọ bí ẹyẹ jáde kúrò nínú okùn apẹyẹ. Okùn já, àwa sì yọ. Ìrànlọ́wọ́ wa ń bẹ ní orúkọ Olúwa tí ó dá ọ̀run òun ayé. Àmín.